ṣé ẹ rò wípé tó bá jẹ́ pé ọ̀nà tí àwọn bàbá wa fẹ́ máa lò láti máa kọ̀ǹkan sílẹ̀ ńgbà yẹn ni wọ́n ń lòdì sí tó jẹ́ pé àwọn òyìnbó wọn wà á dá wa lọ́wọ́ kọ́ ǹjẹ́ ẹ rò pé èdè Yorùbá wa yóò tún lọ sí àgbáyé ju bí ó ṣe wà báyìí lọ? Mo rò bẹ́ẹ̀. Lọ́nà wo bàbá? Ẹ ṣeun. Ṣé ń pé ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀rọ̀ Yorùbá tó ti lọ sí ìkàsì, àwọn bí tá a sì mú Yorùbá lọ àwọn ojúlówó rẹ̀ wọ́n ń sọ. Bẹ́ẹ̀ ni. Tí ẹ bá lọ Kútọnu nísìn, àwọn tó wà ní Kútọnu ò ní sọ pé jẹ́ awakọ̀, wọ́n ní jẹ́ atukọ̀ ni. Ìyẹn ni pé jẹ́ atukọ̀ gangan ni ojúlówó. Ọkọ̀ táwa nílẹ̀ Yorùbá ọkọ̀ ojú omi ni a sì máa ń tu ni. Aya ọkọ̀ a fẹ́ ìtumọ̀ ẹ̀ lójú ló fi di ọkọ̀ tá à ń pè ń kà lónìí, ṣùgbọ́n àìtú yún a máa ń wà ní. Àwọn tó wá kò ń bì tí wọ́n lọ sọ́hùn túkọ̀ ní làwọn sì ń lò, àwọn olóyà táwa ti dọ́gbọ́n sí mọ́ nísìn. Tẹ́ ẹ bá sọ fọ́mọ nísìn pé mo fẹ́ tukọ̀ kò yé. Kódà bó ṣe ọkọ̀ ojú omi gan lèèyàn náwó sí pé mo fẹ́ tu ọkọ̀ kò yé wọn. Kásà sọ pé mo fẹ́ wa ọkọ̀ ojú omi òní òye. A sì máa tukọ̀ ni. Ara àṣìṣe tá à ń tún ṣe náà ní ìsinmi wá ní mo fẹ́ mògì. Ẹni tí ń sunú ní máa ń mògì ẹ̀kọ́ là máa ń mu. Ẹ̀kọ́ sì pé méjì, alẹ́ ẹ̀kọ́ gbígbóná alẹ́ ẹ̀kọ́ tútù. Ẹ̀kọ́ tútù là máa ń jẹ, ẹ̀kọ́ gbígbóná là máa ń mu, ẹ̀kọ́ múmu. Torí náà tí ó bá jẹ́ wípé wọn à dé, ó ṣeé ṣe kó jẹ́ pé Yorùbá àgbà ni a lè rí fipamọ́. Torí pé ayé ń lọ à ń tọ́, Yorùbá ń yàtọ̀ síra wọn. Bẹ́ẹ̀ ni bàbá. Yorùbá táwọn bàbá wa Fálétí sọ kọ́ làwa ń sọ nísìn. Bẹ́ẹ̀ ni ó yàtọ̀. Yorùbá táwọn Akínwùmí Ṣọ̀lá sọ kọ́ làwa ń sọ. Bẹ́ẹ̀ ni bàbá. Bó o láṣẹ padà sí ibi tí àwọn Akínwùmí Ṣọ̀lá ń sọ, ìtàwọn Fálétí ń sọ, tí ò fi ní di àwọn Yorùbá English wo ló ti wà nísìn. Ṣẹ̀sùn dáadáa. Did you sleep well? Kẹ́ ẹ ní ọjọ́ rere. Have a nice day. Kẹ́ ẹ ní ọjọ́ rere. Èyìnbó la tú sí Yorùbá kì í sọ̀rọ̀ Yorùbá. Yorùbá yàwúre ni. Dáadáa lẹ́bàálé o. Àbálé láyọ̀. Àrìnàkórè àfòyá bí tí Yorùbá sọnù kì í ṣe pé kẹ́ ẹ ní ọjọ́ rere. Ó dùn létí, ó fara mẹ́sìn, ṣùgbọ́n kì í ṣe Yorùbá èdè ìbò ni. Èdè ìbò ni. Tó bá jẹ́ pé a ti ṣe àgbédìde ìṣọwọ́kọ̀wé wa tí ò sí pé àṣàwọ̀ dé, ó ṣeé ṣe ká lè fi irú àwọn àlàálẹ̀ kíkọ́lẹ̀ wa yẹn fi gbé èdè wa ró tó jẹ́ pé ojúlówó rẹ̀ láàmú sọ. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n gbà tí ò síbẹ̀ ọmọ táyé bá bí láyé ń pọ̀n. Bẹ́ẹ̀ ni bàbá. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.